السلام عليكم ورحمة الله وبركاته. سورة الطارق. لوتما. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء والطارق. وما أدراك ما الطارق. النجم الثاقب. إن كل نفس لما عليها حافظ. فلينظر الإنسان مما خلق. أُولِكَ مِمَّا إِنْ دَافِكٍ يَخَرُجُ مِنْ بَيْنِ الشُّلِبِ وَالتَّائِبِ إِنَّهُ عَلَى رَجِئِهِ لَقَادِرٌ يَوْمَ تُبُلَى السَّرَائِرُ وما له من قوة ولا ناصر والسماء ذات الرجع والأرض ذات الشبع إنه لقول فصل وما هو بالعزل إنهم يكيدون كيدا وأكيد كيدا فمهل الكافرين أمهلهم رويدا. صدق الله العظيم. سورة هي أن يلون سورة الطارق أنني والسماء والطارق مبورا قلو سما والسماء الله ني مبورا قلو سما والطارق مصبورا قلو كنا قدام قني طارق ما تلون صبت ودوان قني وما أدياك من طارق كنا لتما وان نبي نتنجي طارقين mo se pe ni tariki gbogbo alaye to wa ndi e ke lo le fi mo ki ba se pe mi olohun annajimun thaqib in kullu nawsin lamma alaiha khafis annajimu ira wa kan ngebe ira wa na afaqib imaju ogun na ma wa kini awon esu ama du ogun na ma wa awon kefirin na awon shetani tele tele wa ma gbe awon kokoro wa ma lo sama wa ma lo ji orogbo lodo awon malaika nipa ta malaika ba wa furama wa wa setu ira wo yi awon ja ogun na re sa alle won wa wa parun ira wo tin se be le lo npe ni tariq Allah ni me bura le gba ti mo bi sama bura ta wa ne mahamma ti mo bura le lori ni pe in kullu nafsin lamma alaiha hafiz in kullu nafsin ko sikine kan wo gbon tin le mi lorun tin mi o ke mi sale in yo nkan kankan le gbogbo to le je o kere o tobi ni awa mo nkan na amani ya wa ma adama olorun lohun mo gbogbo tin jabe mi ko sikini kan tin jabe mi ko sene kan tin jabe mi la ma alaya hafiz afi ko je pe ni olusota yan n be pelu e ni fi n be daada to wa n be fali yansul al insanu mimma khulq eyan to n se gira gira ni ki omo wa ara re bi omo bohun ti ma ni kọrọ ara kọ de die fali yansul al insanu mimma khulq ènìyàn ni kóró yìí wo kó tiẹ̀ tiiri kó wo ibi tá a ti dáhùn kó ti wò ó lè wá tó lónìí yọ mọ̀ pé ni tá a bá dá látara ń ta ti dáa ni kò gbọ́dọ̀ máa ṣiṣẹ́ ìmúwára rẹ̀ kí ènìyàn ni ọlọ́wọ́
بين ذلك كان يتعر نوو فلينصر الإنسان كان ينور نوو مما خلق نقول لا تأتي دا كسو الانين والنبي خلق من ماء ذلك أديني لا ترى أمك باي ومن ذلك أما تيرا وأما ري أما تكولي كولي ولمي أتو ومن يخرج من بين الصلب والترائب ومن ما جاد من بين الصلب لاني يباركو برادي بابا والترائب أتي بايا أكا إبي إبايا إيا نبي لومي في أنتينجاد نبي إبايا سوماتي بابا لا تبي برادي نتينجاد ومن الشبه أم مجاد فلوق وولون إنه على رجعه لقادر ألمي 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 تقادرنا على رجعه ألقبرا أتدا أمنا فدا نبا تنبو أسكو تنبو تياتي بابا نبالوني لا إله إلا الله ألقبرا أتدا فدا كوما جوا واما كادو نو توادين تو وقو سيسيبيو كوش واما ألمي ألقبرا بي أمو الشبه أمي أواجالي owa di oboso oboso owa na asinta afembe nkan na jasi dada fun yin eniyan ni koronu bi ta ti dan bola ke ti da ko simi fa ni olorun ni wa nabi muhammad innahu ala rajihi alqadir olorun la gba lati da pada ko ma wa ati ti ya ti baba won da pada won wa padi won wa boso wo malaika malaika na won bi awon olorun pe olorun oko n lo fe dani abubi ita fe da nbe na lada lohun olowo ni abolola ito wa lada lohun o lo si ni emi yogun ni yo kuru lemi ni yo ni mimo ni yo jala iban ni keferi ni oje ni imale ni bawo ni o ti ri eyi ta fe se la nda lohun bawo ni ku re ona wo ni o gba yo ku je ni nkan kan kan ni o pa ni olorun le ito wa ta se una lada lohun awa pada dominance bi akobi ya nwa nbelomi o pada deje o pada ribasi lare lati to yo gba won egun ni okerekere ni tana ni isani gugu e layo nbe olorun la wa la se be a pada wa di asode da to pe o leri ayenu ahan eyin imu gugu ase nbe eti ase gugu e nbe ba te je pe eyan yi won sin wa le isin kan tojo loju koronu pa fa ni toju nikan eyin ju kan o ko gugu esin re tojo loju ni nle ta ba ni osanwo re fun wa ka to poju keji ka to pe chikini eti keji imu ko to wa di pe ntin be lahan nbi ahan yi ibe lo tin le soro to fi nda saka ibe lo tin to omi wo gbogona imma bo tutu imma ibe lo tin ma nto koro o nto kan on to mesel olon la wa na la sibe awon sibe tan olon ni awo olon asibe tan a to fi mo ni be latara hayina bo ba ti wa baba ti pin ni awala ma ye de ta le mu gbo ati ti o ma so nbe a ti na jojo to ni keji bẹ́ẹ̀ni kejì ń bá ń sọ̀rọ̀ àjọjọ òun náà bẹ́ẹ̀ lè yàn kan náà sì láti wọn ọlọ́run láwa la ṣe bẹ́ẹ̀ kíyàn náà lọ́ọ́ wo ibi tá a ti dá ń bọ́ láti ẹ̀ ti dá àwọn aṣètò náà ọlọ́run ní ìnáwó alárajì ilẹ̀ kádùn bẹ́ẹ̀ dáná àbápadà wa lu ayé ọlọ́run ayé náà àgbàdé ọwá kù láyé àsín sísàárè ilẹ̀ mú jẹ iyè méjì tí ń se ni bọ́bá ronú ni kò ní se báwo la ṣe lè tó dá ẹni tílẹ̀ ti jẹ gbogbo ara rẹ̀ nǹkan kan tá a tó dá padà níjọ gbẹ̀ǹde ìnáwó alára yìí àkáàdì ọlọ́run tó pilẹ̀ látòmí ọlágbára láti dá padà kó tó gbẹ̀ǹde kọ́dẹ̀ dákọ́sẹ̀sán fún ọlọ́run láwa náà alágbára láti ṣe bẹ́ẹ̀ lẹ́yìn náà wà nẹ́bì yẹn wọ́n tún bẹ̀rẹ̀ sara irú ọjọ́ wo la dá padà tá a wí yìí yẹn wọ́n tún وما له من قوة ولا ناصر يوم تبلى السرائر
lọjọ ta ma se anawo ta ma se dawo fu gbo awon kokoka pelu nta di ibe abi ipa mene kokan wa ni bi ase pama ta se elomi ni se kote asi ma pele ni abi lode ngba to joju odijo na ka to ma ajo ta ma da gbo awon ipa mawo fama dahu min quwwatin wala nasir ma lahu min quwwati ma lahu min quwwatin wala nasir agbara kan alatleyin kan ti sawo olohun ko ni si fun eniyan jona awati o ma ni ta setun ta se gbogbo nkan to dogba fun ta ni o ma be daada ti o ma wa ma ni awa na la ku fun ko selomi ti ona lowo to ani leyin be wo sama ibadun raji mo to bura pelu sama abi kini abe sojo zati raji yi to lomi ti ma oro lojo ni wala ard mo bura pelu le zati sadi yi to ni koko ba to ba fota ti koko hu jade nbe ni yi to ni koko ti ma hu jade ta fi sanfani atawon dabani olodun mo fi una bura innahu laqawlun fasl olodun ni alquran ta gbede ni abawon alaye ti mo ti se yi la qawlun fasl oro to yin ju ni wa ma huwa bil azli ko ni na pa awada ko ye sere rara ke se yeye innahum yakiduna kaidan wa akidu kaidan wa ma hili ni kafirina amuhilihum ruwaida innahum awati o ni laakai ti won mo bi awon lo awon tolohun o ni lo ni awon keferi yakidu na kaidan won pa ite wa akidu olorun le mi na ti toju esan ti won sa kaidaro po ite mi na ti toju ele awon hun ete olorun le mi na ti mo lati ja ite omo hile le kafirina wa nabi won tin ti ogirigiri bo ti daka ona ni o daka ma hile le kafirina de sa wa butuluni amu ile hun ruwaida emi ti mo le mu wona amu ile hun ruwaida ala no mo fu wa le fu gba die ka ma fi gbagbera ngba na mo to wa yo si won tori bayi ala de jisena ala si fi gbo awon won yin o fi la wa yi anabi ko la ye wa anabi la ye wa tolo ti soda lori ogun ba ka fe ina ti se akiti yan lori ki tolo mo se ni pa ta nabi anabi de so mo bolon ti pa la se Olorun si se anabi pada bori ngba to je pe ooto na ni o ma bori iro Olorun wo to fura sori ooto to ni a ma so lori eni ooto ta n jeun ooto ta mu mi ooto ta n be pelu ooto Olorun mo ja shetani o ya wa ku nge mo jo raye ni bi ise wa wala alquran alkarim albaraka wala gbogbo n to fi alquran na se ohun ran se sadun si Olorun Olorun to re to debi pe anabi ati quran na ni o se ni amana wa kama isina olon dakun ja amana ma ja sina ja shuriri ma ja seribu wala quran zin wala fatiha bismillahirrahmanirrahim alhamdulillahi rabbil alamin arrahmanirrahim مالك يوم الدين إياك نعبد وإياك نستعين إهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين